Africa Content TV. Kaje pura gbe pankele fun awa. Kama so wura nu do je po. Awon yu ti wa bi. Seyi Makinde o sa ni wura iye biye. Ah. Ala no ni gamina wa. Ori ona sa ti ki o. Ala no ni gamina wa. Ala no ni gamina wa. Seyi Makinde ni ba ni ta bura do sa ti. O da da fun ara lu lo fi mu se dada. O foju awon omo yo rare. I was in San Badon, one go home, I go to Ajosi. I want my lewe ori di mo le re kong wa. Ebi di oto, thank you, Olubana. Back you, back you. Kabi esi oba, oba toto o, oba toto bi aro, oba lele osu. Ori wa minki yo. Akbala kabi esi la wa, obo lua janti wa, kabi esi kade okpa lori ki bada pa yase kasi okpa ele e nung kani kese. Baba so pe soluyale sama dunani oluyale won ti niyan go ni baje se bada lo je gbe lo tun je karahun lo ju bere ka ma dunani e ma saju moto e jo lo je ama dunani e se lo da liwo ama dunani baba mi lo ju ba ama dunani oluyale ko ni baje ama dunani moto ma mu. Awa lo mori omi okike omo amusa segbon ti baba mi wi oni Makinde Seyi Makinde kankan o so pe ni e jadi bo fun o to ba jozo satide e ma je kan tan wa o kan ma puro fun wa awon elezo ni gbogbo won agidi lasan won kan ja poro ni lai ni kankan kan le balu je gbogbo won sa fun taba ti wa sadu gbo ni bi taba wa e je ka ja won si pe Seyi Makinde ma ni e sa ti ma mo bo lo le se joba irorun ka Seyi Makinde ma ni e sa ti ma o bo lo le se joba irorun fun wa o eyin temi mo ni nga gbo pile oyo o e gbo pile oyo bi dogbon po si o ma gbe yankan o le gba wura lowo wa pepe kele fun wa ko ju awa le yan Makinde be a o de le te o ti o si nbe ka duro da awon eyan ka ma lo de si la bi fowo mu se yi okay sori alagidi ko le ba ti nu pe si se joba la bi so bi Makinde de go fun ka pa ni niyan ko le to wa wa o ah ani eja jara wa kama seruma won tun ti fe wole won tun ti fe whatsapp ta ba dibo fun won atun wo panpe ama Seyi o Seyi Makinde gbogbo lagda un ko ti wa male o si wa sile ni pele ayo oni galuku kama se toda toda ta ba ti wa bayin ta ba fe pura e tete so fun won pe ah benu so Seyi Benu so Seyi Makinde man e sa ti ma gbogbo po lo le se joba irorun Seyi Makinde man e sa ti ma gbogbo po lo le se joba iro bi ma de ma PDP je wo le dani so da bi mi bi ma de ma PDP je wo le Kodi ba te ba sa a me boni kodi ba te ba ba busta ya bi mo jama PDP oya sa pe ngadu meja lo ma lo gbogba sa le gberin sa pe adu meja me adu meja lo logo adu meja lo ma lo Seyi Makinde adu meja lo ma lo Kodi gba te ba sa alamebo kodi gba te ba fa posta odun mejo lo ma ti lo eduro eduro e ma ti lo won tun ni daddy pelu mommy pelu daddy o ya ya pa ya pa ya ya pa alaji alaji ti di bago oni daddy pelu wa mommy pelu daddy pelu mommy o Baba Fedibo lojo Saturday Seyi ne dibo fun wo E
ma je kan pura tan wa je seyi ne dibo fun o o PDP ne ma je kan fun lojo Saturday egbe mo burela ni logo PDP idire me alma ete ni agan bi ah won ni kan go pe le oyo bi dogbon pe si o ma gbe yan kan o le gba wura lowo wa pepenkele fun wa kojo awa le yan Makinde be a o de le te on ti o si nbe ngo ka ma lo tesi la fi fowo mu seyi tori alagidi ko le ba tinu presi sejoba la fi so pe Makinde ni edibo fun ka pa noke ki yan o le to wa wa o eyin ti Makinde PDP mo wo yin da e je ka lo wo yin o to ba na wa eyin ti Makinde awo yin da e je ka lo o ya pariwo omi o omi omi o omi la tun lo si omi gbogbo yo se irorun ni ti wa omi e ma do waru omi lojo Saturday omi Umbrella, oh, ne mateka, oh, ne mateka, you see, oh, me, papa, me, mama, me, oh, me, Umbrella, PDP, ne mateka, PDP, PDP, ne mateka, see, PDP, Tony, PDP, Tigo, Bobani, Boma, Bada, Bada, Tony, go, Sagamina, Tiadi, see. Ẹgbẹ́ òlìdá ẹgbẹ́ ẹjẹ́ ká tó wọ́pọ̀ ká fi mọ̀ sọ̀kan pé kémi gbé ó ní pẹ́lẹ́ lélẹ́lẹ́lẹ́ ṣùgbẹ́ mú mú ṣẹlẹ́gbẹ́ mú mú ṣùrù ká fi gàgà ó lè lélẹ́ ọ̀mí láàrin ṣe tó bá dọ́jọ́ sáti ọbọ̀lọ́lọ́ yìí ní èso ló ń kọrin. Ekun wa mo supa o si do pimi sayidi sayidi o supa egbo Seyi Makinde ne ba wa dibo fu o alo ni je ka te ani te si o ami awo ni tenti wa awon ton ma te won mara won iwo to ba dibo fun kan mi leyan umbrella o ti tele yen lo so pe won ni ka wo pe le oyo o egbo pe le oyo bi dogbon pe si o ma gbe yan kan o le gba wura lowo wa pepenkele fun wa ko to wa le yan Makinde be a o de le te on ti o si nbe ka ma lo tesi la fi fowo mu seyi tori alagidi ko le ba tinu presi sejoba la fi so pe Makinde ni edibo fun o ka fa ni oke ki yan o le to wa wa o dada mami bada sister ọjọ́ Saturday PDP ní ẹ̀dìbò fún ó ọgbẹ́ umbrella umbrella ní tiwa ó abalọ́lá yín ní rìsùn forin sọ lábẹ́ wọn orí ọmi òkìyàn ọmọ amusa bàbá mi ní sọ fún yín ọjọ́ Saturday lọ́jọ́ Saturday PDP ní ẹ̀dìbò fún ó umbrella ó ní lọ́gọ̀ wá ìdírí mi ń àlùmọ̀ èdè rí àgbọn bí. Umbrella ni ẹ tẹ̀sí. Àwa ti Makinde ọwọ́ yín dáṣẹ. Ẹ̀jẹ̀ ká rọwọ́ yín jó. Àwa ti Seyi mi ń ọwọ́ yín dà. Ẹ̀jẹ̀ ká rọwọ́ yín jó. Ẹ̀yin ò sì ẹ̀ máa wí pé Seyi Makinde máa ní ẹ sàtì máa o. Wọ́n ló lè ṣe ìjọba ìrọ̀rùn fún wa. Seyi Makinde ẹ sàtì máa o. Wọ́n ló lè ṣe ìjọba ìrọ̀rùn fún wa. Lónìí kan yàrá pínlẹ̀ ẹ̀jẹ̀ ká sọ jí ká sọ jí ká sọ jí ká ṣe ohun tó tọ́ nítorí ṣébà kádìbò wá sínú ẹgbẹ́ PDP kádìbò wá fún Seyi Míyò Makinde káyẹ̀fúra gbé pẹ̀kẹ́lẹ́ fún àwa ká má sọ wúra nù tó jẹ́ kóńgàn níyebíye Seyi Makinde ò mọ̀ ní wúra yíye